sókè, ká ẹsẹ̀ rẹ̀ kò. Jó ijó, Taido pẹ̀lú mi. Turtle Taido, Turtle Taido. Báwo ni ẹ̀yin ọ̀rẹ́ mi? Mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú Umuahia báyìí, olú ìlú ìpínlẹ̀ Abia. Ọ̀rẹ́ mi Kelechi ti wá bá mi ní ibùdókọ̀, yóò sì máa mú mi káàkiri ìpínlẹ̀ Abia. Báwo ni Taido? Mo kí ẹ káàbọ̀ sí ìlú Umuahia. Ó ṣeun gan ni, ó wù mí láti ní aṣọ ìbílẹ̀ kí n lè dàbí ọmọ ìlú Abia. Ó dára bẹ́ẹ̀, mo máa mú ẹ lọ sí Akwete níbi tí a ó ti rí àwọn tó ń hun aṣọ ìbílẹ̀. Ó ṣe, jẹ́ ká lọ. Ibi awíladé yìí, Akwete rèé o, níbi tí wọ́n ti ń hun aṣọ Akwete. Ìlú yìí ni Akwete, aṣọ náà tún jẹ́ Akwete. Bẹ́ẹ̀ ni Taido, wọ́n fi sọ orúkọ ìlú yìí ni. Ẹ káàsán mà. Ẹ káàsán o ẹ̀yin ọmọ mi. Ọ̀rẹ́ mi Taido rèé, àlejò ni ní ìpínlẹ̀ Abia, mo sì mú wá láti wá rí yín kí ẹ lè ṣe aṣọ yìí fún. Ó dáa bẹ́ẹ̀, inú mi dùn láti kí ẹ káàbọ̀. Aṣọ Akwete jẹ́ aṣọ pàtàkì, wọ́n sì ti ń ṣe nílùú yìí lọ́dún tó ti pẹ́ ṣáájú kí wọ́n tó bí àwọn bàbá wa. Ṣé ẹ lè kọ́ mi bí wọ́n ṣe ń hun aṣọ yìí? Iṣẹ́ obìnrin ni o, obìnrin nìkan ló máa ń kọ́ bí wọ́n ṣe ń hun Akwete, ìṣẹ̀dálẹ̀ wa ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, yóò dára fún ẹ, o sì nílò láti sanwó fún un. Ó dáa bẹ́ẹ̀. Mo fẹ́ràn rẹ̀, ẹ ṣeun gan ni. Ní báyìí, jẹ́ kí n mú ẹ lọ sí odò Blue. Bẹ́ẹ̀ ni o, mo ti gbọ́ nípa odò Blue. Kí ló dé tí wọ́n fi ń pè é ní odò Blue? O máa rí tá bá débẹ̀, jẹ́ ká lọ. Wow, wow, wow. Omi náà mọ́ lóló, ó tún ní àwọ̀ aró. Ṣé o ti rí ìdí tí wọ́n fi ń pè ní Blue River báyìí? Odò náà rẹwà gan ni. Bẹ́ẹ̀ ni Taido, àwọn ènìyàn máa ń wá síbí láti wẹ̀, láti gbafẹ́, àti láti mọ rírì ẹwà odò náà pẹ̀lú atẹ́gùn tí kò ní àmúlùmọ́là. Ìyẹn wù mí o, ṣáà lè wá ṣe fàájì. Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan wo la nílò láti fi ṣe fàájì? A nílò nǹkan jíjẹ àti nǹkan mímu. Ó yá, ẹ jẹ́ ká lọ ra àwọn nǹkan tá a máa fi ṣe fàájì. A lè lọ sí ọjà ìgbàlódé Ubani láti ra àwọn nǹkan tí a nílò. Ọjà ìgbàlódé Ubani rèé o, òun lọjà tó tóbi jùlọ nílùú Umuahia. Àwọn nǹkan wo la lè rà nínú ọjà yìí? Nǹkan púpọ̀ la lè rà lọ́jà yìí. Nǹkan oúnjẹ, àwọn ohun èlò inú ilé, aṣọ àti ẹ̀rọ ayárabíàṣá. Ṣùgbọ́n nǹkan tí a nílò báyìí ni ohun jíjẹ àti mímu fún fàájì wa. Bẹ́ẹ̀ ni o, níbo la ti máa rà wọ́n? Ẹ jẹ́ ká lọ sílé oúnjẹ ìgbàlódé. Mo kí yín káàbọ̀ sílé oúnjẹ mi. Kí ni ẹ fẹ́ rà? Mo ní oríṣiríṣi oúnjẹ ìpanu. Àwọn ìpápánu wo ni ẹ ní? Mo ní sausage roll, meat pie àti vegetable salad. Ó yá, ẹ jẹ́ ká ra vegetable salad àtomi tá máa mu. Báwo ni? Ta ni yín? Àti pé kí nìyẹn ṣe níbí yìí? Orúkọ mi ni Kelechi, ọ̀rẹ́ mi ni Taido, a sì wá síbí láti wá ṣe fàájì. Níbo lẹ ti wá? Mo ń rìnrìn àjò ìkọ́gbọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni. Orúkọ ọ̀rẹ́ mi ni Kelechi, ó sì ń gbé ní ìpínlẹ̀ Abia. Kí ni ẹ wá ń jẹ? À ń jẹ vegetable salad. Ìgbà wo lẹ débí yìí? A débí báyìí ní bí 30 ìṣẹ́jú sẹ́yìn. Ìgbà wo lẹ ń lọ? Tí a bá ti ṣe fàájì wa tán, a ó máa lọ. Níbo lẹ ń lọ tẹ bá ti kúrò níbí? Kí ló dé tó ń béèrè àwọn ìbéèrè yìí? Èmi ni pẹ́pẹ́yẹ, mo sì jẹ́ ẹranko tó máa fẹ́ mọ nǹkan. Ó dáa, pẹ́pẹ́yẹ, ṣàlàyé fún wa nípa ara rẹ, àwa náà fẹ́ mọ̀. Inú omi ni mò ń gbé, bẹ́ẹ̀ náà ṣe rí. Omi náà mọ́ lóló, mo sì fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n gbígbé inú omi máa jẹ́ kí ìyẹ́ rẹ tutù, yóò sì jẹ́ kí òtútù máa mú ẹ. Rárá o, ìyẹ́ mi máa ń ta omi dànù, wọn kì í tutù. Ìyẹn ni pé àwọn ìyẹ́ rẹ kò dàbí ìtàwọn ẹyẹ tó kù. Rárá kò rí bẹ́ẹ̀, mo jẹ́ pẹ́pẹ́yẹ tó lè lúwẹ̀ẹ́. Ìyẹn ni pé mo lè wẹdò lọ sísàlẹ̀ odò láti wá ohun tí mo máa jẹ. Irú oúnjẹ wo lo máa ń jẹ? Mo máa ń jẹ ẹja kéékèèké, ewéko, kòkòrò àti aràn. Ó dáa, mo nílò àti tẹ̀síwájú nínú ìrìnàjò mi báyìí. Mo ti gbádùn ara mi ní ìpínlẹ̀ Abia. Ìrìnàjò rẹ? Ìrìnàjò wo? Mo ń rìnrìn àjò ìkọ́gbọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tó fi ń rìnrìn àjò yìí? Nítorí pé mo fẹ́ mọ gbogbo nǹkan nípa Nàìjíríà. Kí ló dé tó fi fẹ́ mọ gbogbo nǹkan nípa Nàìjíríà? Nítorí pé mo fẹ́ mọ̀ nípa oríṣiríṣi àwọn èèyàn àti àṣà wọn tó yàtọ̀ síra wọn. Kí ló dé? Nítorí pé tí a bá mọ àṣà ara wa, a máa bára wa ṣe pẹ̀lú ìbọ̀wọ̀ fún ara wa. Kí ló dé? Kí ló dé tí o fi ń béèrè gbogbo ìbéèrè yìí? Mo sọ fún ẹ pé mo jẹ́ ẹranko tó máa ń fẹ́ mọ gbogbo nǹkan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Èmi ni mò ń béèrè ìbéèrè o. Èmi ló kàn láti béèrè ìbéèrè lọ́wọ́ rẹ. Rárá o, èmi náà fẹ́ mọ̀ ni. Rárá, èmi ló kàn. Rárá, èmi ló kàn. Ká rẹ̀ sókè.